kole mo afoju ni to ba nje won elera baba nebo gele mu mi lo temi ni kan lo o da ma so mi so kun osan eledu a ba rin lokun to ba rin lokun kole mo afoju ni afoju ni to omo mi yi o gbadura ninu gboda si mo wa ni ko ka lo ko wa mo yi ko wa roye ko wa poye ibi ti mo mo de ti oye te mi de ibe ni mo de ojo lo bara o bufo da e da mi gbo e te wa adura ara ye ka ma fo parin ami arakunrin okunrin sumo mi ni bi sumo mi ni bi nitori isumara eni ila mo se eni awon ti ko ye o sumara mo ke tore wa mo fi mo kole mo ra mo ra farabale ni suru nitori eko to gbona bayi suru lo fe sumo mi ni bi sumo mi ni bi sumo mi ni bi o kare ti won to wo pe oro aye ko pa aye believe pe kan to ati badan ti asin yen won ti para de fun ban do at last impossible ko le se se eh baba wo emi o ro pe emi o le bo gba bi to ngba yi o o ri pe nu omi ni o si le gbe wa lo arakunrin ni suru wo ara won ohun ijinle ti won fi han ina ni yi ati wipe eni ti o joyin inu apata koni wenu ake tele mi ka lo ke tele o tele mi ka lo ke tore wa e ko le mo rara okoko oda ma so mi fa so wa so ku ele du wa to ba ri lo kuku Wọ́n lọ fẹ́ rí mi. Kí ló fẹ́ rí mi? Inú mi dùn. Inú mi dùn kó láì ọkàn ayọ̀kúnnú ọkàn mi. Wọ́n ti àṣírí ti pé à ń fẹ́ gbé mi sí ìkọmọ́níjà yẹn. Ṣóri wọ́n dógún pè sẹ́yìn ni. Wọ́n dógún pè sẹ́yìn wà sẹ́yìn ní ọ́fíìsì. Ṣóri ìwọ ni secretary 2 lóòótọ́, ipò secretary 1. But wọ́n ti àṣírí ti mi láti jẹ́ mọ́níjà ní síbáyì. Inú mi kàn dùn mi. Ṣé kò sí tó bá mi yọ? Iṣẹ́ ìwọ́n ti àwọ̀ dùn mí yìí. Afọ́jú ni. Afọ́jú ni. Tó bá ń jẹ ohun ìlera. Kò lè mọ̀. Afọ́jú ni. Afọ́jú ni báwo ló ṣe sọ? Tó bá rọmọkẹ tó rẹwà. Ọkùnrin, àwọn èèyàn tí a ti fi hàn sí ẹ̀yìn yìí, ó sì kéré nínú àwọn ọmọ tó fi hàn síwájú sí. Rántí, Yorùbá ní àìrìn jìnnà, ilẹ̀ àìrábùkí ọ̀kẹ́rẹ́, bọ̀dẹ̀ bàdẹ̀ lójínà, yóò rí ibi tí wọ́n ti fọ́dọ̀ nílẹ̀ tí wọ́n ti rí wọn ní. Arákùnrin, kí a sì tẹ̀síwájú, tí kankan tẹ̀síwájú. Àfọ́jú ni, tó bá ń jẹ ohun ìlera, kò lè mọ̀, àfọ́jú ni. Tó bá rọmọkẹ tó rẹwà ẹ kò lè mọ rárá òkùnkùn ọ̀dà má sọ mí sọ ẹlẹ́yìn wa. Níwọ̀n ìgbà tí ọlọ́run mi wà lórí ìtẹ́ tí ó sì kú ọ̀rọ̀ ayé ìbànújẹ́ ò gbọ́dọ̀ lójútùú kò sì gbọ́dọ̀ nítumọ̀ níṣẹ́ ju ayé mi.
bí ayé rẹ̀ kò bá bàjẹ́ ayé tèmi náà ló ní síbẹ̀. Bànjọ́ wọ soso ó tó sọ ìròyìn ayọ̀ fún mi dípò ìròyìn ìbànújẹ́. Wọ́n tún mọ tí wọ́n ṣe torí pé ayé rẹ̀ pa. Àtọ̀sán àlá kò lè mọ̀ rárá, òkùnkùn ọ̀dá má sọ mi sọ, má sọ mi, ẹlẹ́dùn àwọn.